wọ́n ní ilé ẹjọ́ wọ́n ti ṣe tí ọkà àárò fún oníṣègùn kan nípínlẹ̀ Kwara. wọ́n ní wọ́n ti fojú ẹ̀ hàn dé o. ilé ẹjọ́ tí ń jókòó nílé ẹjọ́ nílọrin tí í ṣe olúùlú ìpínlẹ̀ Kwara wọ́n ti pa láṣẹ wípé oníṣègùn kan wọ́n ní tó fi ìlú Ìbàdàn ṣe bùjókòó ẹ̀ pé kí ló kọ ẹ̀ Sultan Ojúwoni tí gbogbo èèyàn mọ̀ sí Atakoro. wọ́n ní Sultan Ojúwoni Atakoro yìí àtẹnìkan tí ń jẹ́ Ọláìtàn Ibrahim Ọlálékan wọ́n ní wọ́n fi ojú wọn balẹ̀ ẹjọ́ o pé tọ́ wọ́n ní ibùdó atúnidátúnirọ síwọ̀ ọmọlúàbí eléyìí tó wà ní òkè kúrá nílọrin wọ́n ní kí wọ́n wà ń bẹ̀. bó o ló ṣe jẹ́ o. wọ́n ní kódà láti ọjọ́ kẹtàdínlógún ọdún oṣù kínní ọdún 2024 ni wọ́n ti wà ń bẹ̀ tí wọ́n máa sẹ̀mí ń bẹ̀. wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá wọ́n mú Atakoro àti Ọlálékan wọ́n fojú wọn balẹ̀ ẹjọ́ lórí pé kínni wọ́n ní wọ́n gbaṣọ oge lára ọmọbìnrin kan ọmọ ọdún 21 21 year old. wọ́n ní etí àpè ó kọ ẹ̀ ní Fidaus Jimoh yìí gẹ́gẹ́ bí àlàyé tí iléeṣẹ́ ọlọ́pàá ṣe wọ́n ní ìtanilólobó tọ́dọ̀ wà wọ́n ní pé Atakoro tẹ̀ ń wò yìí wọ́n ló wà láabi. wọ́n ní wọ́n mú arábìnrin Fidaus Jimoh wọ́n bá ṣe àṣepọ̀ ọkọ̀ tọ́ nígbà wọ́n ṣe bá ń tán wọ́n ní ẹ̀jẹ̀ mọ̀ wípé wọ́n tún dáná sun o. kọ̀mọ̀lẹ́mi lọ́rùn mọ́ ni arákùnrin Atakoro yìí ó ṣe ń tí ọ̀dà wọ́n tún dáná sun ọmọbìnrin yìí ní ojúbọ rẹ̀ ní tó wà ní ìlú Ìbàdàn tí solúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. wọ́n ní òun àti Ọlálékan àti ẹni tí wọ́n ń pè ní Ọmọwùmí àtàwọn kan tí wọ́n jọ pawọ́pọ̀ tí wọ́n ń hùwà láabi wọn láfurasí ọ̀hún ní àwa nítọ̀ gbogbo ohun tó ṣe yìí ìwà láabi gbà ní láì jẹ́ pé wọn náà lẹ́mìí lọ́rùn bọ́ọ̀ bá tiẹ̀ bímọ sọ́ọ̀ lẹ́ni ó bímọ lẹ́gbẹ̀ẹ́ rí ni. wọ́n ní ntọ́sẹ̀ yìí ọkà àárò pọ̀ wọ́n wá gbé ọ̀rọ̀ rẹ̀ wọ́n jọ sọ́tún wọ́n jọ sósì wọ́n ní ntọ́sẹ̀ yìí kódà wọ́n kó àwọn ẹsẹ̀ òfin tó gbé lẹ́sẹ̀ wọ́n kó lẹ̀. wọ́n ní nígbà náà ni magistrate Kọ́láwọlé Àlùkò ó ní ṣe rí i pé ntí Atakoro ṣe yìí àwọn ti wò àwọn sì ti rí i pé kódà kò lóko méjì kódà ní í jẹ́ fún ìdí èyí kí Atakoro àtàwọn ẹmẹ̀wà rẹ̀ láti ìgbà tí àwọn sún ẹjọ́ dà wọ́n ní kí wọ́n wà nínú àhámọ́ atúnidátúnirọ síwọ̀ ọmọlúàbí títí di ọjọ́ kẹtàdínlógún oṣù kínní ọdún 2024 tí ń bọ̀ lọ́nà yìí káwọn tó tún mọ táwọn ó ṣe sọ̀rọ̀ wọn torí wípé ọmọ tó gbaṣoge lára rẹ̀ pẹ̀lú túláàsì túláǹgà aláìjẹpẹ́ ẹjọ́ lọ́rọ̀ papọ̀ ẹ tún wá ṣe kọ̀tọ̀ ẹ tún gbẹ̀mí ẹ dáná sun lójúbọ rẹ̀ àwọn èèyàn kígbe wọn diwọ́ mọ́rí pé kúnlẹ̀ abiyamọ o Atakoro ó ti takoro wọnú ọgbà túnidátúnirọ síwọ̀ ọmọlúàbí àtàwọn ẹmẹ̀wà rẹ̀ nídìí iṣẹ́ láabi ọ̀rọ̀ bá di kóòtù wọ́n bá dìde kọ́lọ̀ ọba kọ́dákùn kọ́ máa sọ àwọn àwọn èèyàn mà dájú o.